Sámúẹ́lì Kini orí Kejila láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ 25. Sámúẹ́lì wí fún gbogbo Ísírẹ́lì pé, kíyèsí, èmi ti gbọ́ ohùn yín nínú gbogbo èyí tí ẹ̀yin wí fún mi. Èmi sì ti fi ẹnìkan jọba lórí yín. Sì wò ó nísinsìnyí, ọba náà rìn níwájú yín, èmi sì ti di arúgbó, mo sì héwú. Sì wò ó, àwọn ọmọ mi sì ń bẹ lọ́dọ̀ yín. Èmi ti ń rìn níwájú yín láti ìgbà èwe mi wá títí ó fi di òní yìí. Wò ó, èmi ni. Jẹ́rìí sí mi níwájú Olúwa àti níwájú ẹni àmì òróró rẹ̀. Màálù ta ni mo gbà rí? Tàbí kẹ́tẹ́kẹ́tẹ́ ta ni mo gbà rí? Ta ni mo rẹ́jẹ rí? Ta ni mo jẹ ní ìyà rí? Tàbí lọ́wọ́ ta ni èmi gba owó àbẹ̀tẹ́lẹ̀ kan rí láti fi bo ara mi lójú? Èmi ó sì san padà fún yín. Wọ́n sì wí pé, ìwọ kò rẹ́ wa jẹ rí, bẹ́ẹ̀ ni ìwọ kò jẹ wá níyà rí, bẹ́ẹ̀ ni ìwọ kò gba nǹkan lọ́wọ́ ẹnìkan wa rí. Ó sì wí fún wọn pé, Olúwa lé ẹlẹ́rìí sí yín àti ẹni àmì òróró rẹ̀ ní ẹlẹ́rìí lónìí pé ẹ̀yin kò rí nǹkan lọ́wọ́ mi. Wọ́n sì dáhùn wípé òun lé ẹlẹ́rìí. Sámúẹ́lì sì wí fún àwọn ènìyàn náà pé, Olúwa lé ẹni tí ó ti yan Mósè àti Áárónì, òun lé ẹni tí ó sì mú àwọn bàbá yín gòkè ti ilẹ̀ Íjíbítì wá. Ǹjẹ́ nísinsìnyí ẹ dúró jẹ́, kí èmi kí ó lè bá yín sọ̀rọ̀ níwájú Olúwa ní ti gbogbo iṣẹ́ òdodo Olúwa, èyí tí òun ti ṣe fún yín àti fún àwọn bàbá yín. Nígbà tí Jákọ́bù wá sí Íjíbítì, tí àwọn bàbá kígbe pé Olúwa, Olúwa sì rán Mósè àti Áárónì, àwọn ẹni tí ó mú àwọn bàbá yín ti ilẹ̀ Íjíbítì jáde wá, ó sì mú wọn jókòó níhìn-ín. Wọ́n sì gbàgbé Olúwa Ọlọ́run wọn, ó sì tà wọ́n sí ọwọ́ Sísérà, olórí ogun Hásórì, àti sí ọwọ́ àwọn Fílístínì, àti sí ọwọ́ ọba Móábù, wọ́n sì bá wọn jà. Wọ́n sì kígbe pé Olúwa, wọ́n sì wí pé àwa ti dẹ́ṣẹ̀, nítorí pé àwa ti kọ Olúwa sílẹ̀, àwa sì ti ń sin Báálímù àti Áṣtárótì. Ṣùgbọ́n nísinsìnyí gbà wá lọ́wọ́ àwọn ọ̀tá wa, àwa ó sì sìn ọ́. Olúwa sì rán Jerúbáálì àti Bédánì àti Jẹ́fítà àti Sámúẹ́lì, wọ́n sì gbà yín lọ́wọ́ àwọn ọ̀tá yín níhà gbogbo, ẹ̀yin sì jókòó lé àlàáfíà. Nígbà tí ẹ̀yin sì rí i pé Náhásì, ọba àwọn ọmọ Ámónì tọ̀ yín wá, ẹ̀yin wí fún mi pé bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n ọba yóò jẹ́ lórí wa nígbà tí Olúwa Ọlọ́run yín jẹ́ ọba yín. Ǹjẹ́ nísinsìnyí wo ọba náà tí ẹ̀yin yàn àti tí ẹ̀yin fẹ́, kíyèsí Olúwa fi ọba jẹ fún yín. Bí ẹ̀yin bá bẹ̀rù Olúwa tí ẹ̀yin sì sìn, tí ẹ̀yin sì gbọ́ ohùn rẹ̀, tí ẹ̀yin kò sì tàpá sí ọ̀rọ̀ Olúwa, ẹ̀yin àti ọba yín tí ó jẹ lórí yín yóò máa wà lẹ́yìn Olúwa Ọlọ́run yín. Ṣùgbọ́n bí ẹ̀yin kò bá gba ohùn Olúwa gbọ́, tí ẹ bá sì tàpá sí ọ̀rọ̀ Olúwa, ọwọ́ Olúwa yóò wà lára yín sí ibi bí ó ti wà lára bàbá yín. Nítorí náà nísinsìnyí ẹ dúró kí ẹ sì wo nǹkan ńlá yìí tí Olúwa yóò ṣe lé ojú yín. Òní kí ọjọ́ ìkórè ọkà bí, èmi ò ké pe Olúwa, yóò sì rán àrá àti òjò, ẹ̀yin ò sì mọ̀, ẹ̀yin ò sì rí i pé ìwà búburú yín pọ̀ tí ẹ̀yin ṣe lé ojú Olúwa ní bíbèrè ọba fún ara yín. Sámúẹ́lì sì ké pe Olúwa Ọlọ́run. Olúwa sì rán àrá àti òjò ní ọjọ́ náà. Gbogbo ènìyàn sì bẹ̀rù Olúwa púpọ̀ àti Sámúẹ́lì. Gbogbo ènìyàn sì wí fún Sámúẹ́lì pé, gbàdúrà sí Olúwa Ọlọ́run rẹ fún àwọn ìránṣẹ́ rẹ, kí àwa kí ó má bàa kú, nítorí àwa ti fi búburú yìí kún gbogbo ẹ̀ṣẹ̀ wa ní bíbèrè ọba fún ara wa. Sámúẹ́lì sì wí fún àwọn ènìyàn náà pé, ẹ má bẹ̀rù, ẹ̀yin ti ṣe gbogbo búburú yìí, síbẹ̀ ẹ má padà lẹ́yìn Olúwa. Ẹ má fi gbogbo ọkàn yín sin Olúwa. Ẹ má ṣe yí padà, nítorí yóò já sí ìtẹ̀lé ohun asán lẹ́yìn, èyí tí kì yóò ní èrè, bẹ́ẹ̀ ni kì yóò sì nígbàlà, nítorí asán ni wọ́n. Nítorí tí Olúwa kì yóò kọ àwọn ènìyàn rẹ̀ sílẹ̀ nítorí orúkọ rẹ̀ ńlá, nítorí pé ó wu Olúwa láti fi yín ṣe ènìyàn rẹ̀. Pẹ̀lúpẹ̀lú bí ó ṣe ti èmi ni, kí a má rí i pé èmi sì dẹ́ṣẹ̀ sí Olúwa. Níní dẹ́kun gbàdúrà fún yín, èmi ò sì kọ́ yín lé ọ̀nà rere àti títọ́. Ṣùgbọ́n ẹ bẹ̀rù Olúwa kí ẹ sì fi gbogbo ọkàn yín sìn lódodo. Ǹjẹ́ ẹ ronú ohun ńláńlá tí ó ṣe fún yín. Ṣùgbọ́n bí ẹ̀yin bá hu ìwà búburú síbẹ̀, ẹ̀yin ò ṣègbé tẹ̀yìn tọba yín.